Allah, the most merciful. Mumila wa o ma jeni bansha ye mi ukaya. Ain te mi oruka se mi na jaruke ati Allah wiye bashiru. Chesi kongpa ni papi si ologe su. Fa ye ye lo ni shuri shi lo si lo si. Se ba fe kongpa ni pa ni ni pa ye ye ni ka kiri agbala ye. E kon ti si si ologe su. Lori YouTube, lori Facebook, lori Twitter, lori Instagram. In fact, bisi ologe we are the best. Love you, my friend. Iwájú kò kọlu síbàjú fún mi o. Torí sùúrù máa ń rọ akẹ́kọ̀ọ́. Àtọ̀gá dé rí ọjọ́ apá àṣà aṣíwájú. Olóòwò ìrísúre òṣèwé. Ọ̀gájọ́ kò bẹ́bí ìbísí tí ó ṣe. Aṣíwájú. Olórí ọ̀dọ̀ ní ìyẹ àtọ̀dá aṣíwájú. Akìlú ní ìyẹ àtọ̀dá aṣíwájú. Lóyìnbó ní ìyẹ àtọ̀dá aṣíwájú. Oh, my God.
Body,
Oh,
Thanks for watching this video. Please don't forget to click on subscribe button. Kindly comment and share. We drop new videos daily. Thank you. God bless you.